olówó tó yan Ìdànrè níṣẹ́lẹ̀ bàbá tó bí ọ̀yọ́ ọmọ kankan máa ń gbóhùn ẹnu mi. mo ní ìyíkúnlé bàbá rẹ̀ mo ní bẹ́ẹ̀ kìkì ọlá kìkì owó ni wọ́n mo ní kìkì àìkú baálé ọ̀rọ̀ ń bẹ lé bàbá tó bí ọ̀yọ́ ọmọ kankan ọmọ rẹ̀ yín dájá o ọmọ rẹ̀ yín dájá òkú ní gbé mo lè jí ní gbé nìyẹn ò ṣe bínú sí ẹ ò ṣe é bá jà ọmọ adọ́kọ lójú àgbàrá ìyanrìn ìgbòmọ̀ sí o mo ní òǹdó jájá ọ̀jájá mo lọ jájá bẹ́ẹ̀ bá lẹ́yìn ó jájá mọ́ jájá làwọn mọ̀ pé yín o òǹdó tí ò gbọ́dọ̀ jẹ́wé ìran tí ó sì gbọ́dọ̀ jẹ́ gbogbo ibẹ̀ mo ní bẹ́ẹ̀ ará ìlàgbẹ̀ ẹ̀jẹ̀ ọmọ àwòrán túnrin rọ mo ní ìrìnmọ̀gún ni yín mo yá ní kí n já gbó mo yá dálẹ̀ kí mọ́ lọ ọmọ lọ́wọ́ mo ní ìjọ alágbẹ̀dẹ ò bá rówó mo ní tọlọ́kọ́ta aládàáni yóò mọ̀ ro lọ́nà oko mo ní bẹ́ẹ̀ bá dókítì ọgbọ́n o bẹ́ẹ̀ dókítì ọgbọ́n ẹ ó gbà kọ́wọ́ alágbẹ̀dẹ òrùn ni rárá mo ní kò sónílé wo lè roko kò sónílé wo lè rò mo ní bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ìlọ́mọ gbàgede àṣà o ọmọ gbàfìlà àṣà o mo lókè òkè ló ti rú rẹ̀ yíká bẹ́ẹ̀ òkè ló ti rú rẹ̀ dá wáyé mo ní máa gbóhùn ẹnu mi Ìdànrè lọ òkè ní bẹ́ẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan mo ní bẹ́ẹ̀ nígbà tó gùn jálé bàbá rẹ̀ nígbà ọjọ́ sí mo ní bẹ́ẹ̀ òkè Ìdànrè ló fi ṣàbò òkè Ìdànrè ló fi ṣàbò mo ní lágbọ́ ọlọ́run ọba wo mọ̀ ní báwọn kúkú òjijì lágbára ṣe dùn eléyìí ò wá níjà ṣe mọ fún ọ lágbọ́ ọlọ́run ọba máa gbọ́ ilé ló mọ orí lọ́lọ́ọ̀lọ́run ọba mo ní fọ́ọ̀mù tí à ń ké ìwé ti ta kéwì wish happy birthday o long life